Ojulari mo bere yan emi o re ni bi okan mi ma se gbara le eniyan rora se o inu edaji ojulari mo ni ko si o beyan o kan se le lagbara to emi o ri beyan o kan se le lokiki to o le lo aye itan o aloseku ni awon aloseku tan so na le ko si bi se lagbara to ko si bo se lokiki to wa loseku fa okan lori oro orin etiri aloseku kan ni araja ikimat oba olope to ba ti di on the 23 ko nda ko fun wa ni emi atalafia loko lati ma se launching ise tuntun araja ikimat ti a pata to ni oba olope ko nda ko fun wa ni emi ti alafia ati owo ta ma fi se la hawla wala quwwata illa billah mashallah wa amal.